a máa ń lo selective herbicide fún àgbàdo. Ǹjẹ́ selective herbicide ń fẹ́ fún ẹ̀gẹ́? Which herbicide? You didn't use any selective herbicide. A máa ń lo 2,4-D with atrazine. A máa fi ń fín àgbàdo yín ò ní kú. Ó máa dàgbà dáadáa. But àti ìmọ̀ bóyá ń bẹ fún ẹ̀gẹ́. Tó yẹ pé irú ẹ̀gẹ́ yìí sì èèyàn lè fẹ́ fi ń ta ní ṣe wàhálà ríro rẹ̀. Àwọn cuttings ta ló ń bí a pregerminate ẹ̀ ni ó ti ń yọ ká tó gbìn tó a lè lo herbicides. Ṣùgbọ́n inú àgbò ń bọ̀ ṣùgbọ́n àgbàdo a lo selective síbẹ̀. Atrazine àti eléyìí tó ń pè ní metolachlor. Báyọ̀ aminophos tàbí Habex. Àwọn ọ̀dọ́gbọ́n àdìgún wa dá wa lóhùn lórí ọ̀mọ̀wé àdì lórí ti ọ̀rọ̀ herbicide. 2,4-D yẹn wọ́n ń lò mọ́ o. Ẹ má lò mọ́ o, ẹ jọ o. Ó ti pẹ́ táwọn òyìnbó ti ní kí wọ́n má lò mọ́. Ǹjẹ́ ẹni ọ̀dà herbicide? Ẹ̀hún náà mo fẹ́ sọ. Mo rò pé ìbéèrè yẹn ó ṣe pàtàkì púpọ̀ nítorí àwa gan àti wò ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ wa wọ́n ń gbin cassava ṣùgbọ́n ọ̀rọ̀ epo lórí oko ó ṣe wàhálà ó jẹ́ wàhálà púpọ̀ nítorí náà iṣẹ́ ti wá bẹ̀rẹ̀ in fact àwọn ICA gan àti ní project à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tá a bá ti wá parí iṣẹ́ yẹn tàbí bóyá bí ọdún tí ń bọ̀ nísìnyí a ti lè fún yín ní concrete answer ṣùgbọ́n nísìnyí a lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ni so a lè sọ pé báyìí ni ṣùgbọ́n a ti ń rí òye pé àwọn herbicide wà tó pọ̀ dáadáa tá a lè lò fún cassava. Sorry kó tó di pé èsì ìwádìí yẹn jáde ṣẹ́rí èyí tẹ́ bá lò fún àgbàdo bíi extra force ẹ má lo atrazine nìkan ẹ̀dẹ̀ má lo torí atrazine nìkan ó ní ìwọ̀nba koríko tó lè pa kò lè pa bíi nǹkan kan wọ́n pa grass primextra náà ni mò ń sọ primextra òun náà ló ń pè ní extra force kọ́mìnì tó bá ṣe wọ́n ló máa fún ọ lórúkọ ṣùgbọ́n ohun kan tó wà nínú ẹ̀ atrazine àti metolachlor so eléyìí tẹ́ bá lò fún àgbàdo oníkẹ́ lò fún ẹ̀gẹ́ náà nísìnyí a ṣiṣẹ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mistake tá à ń ṣe pé a kì í lò níwọ̀n tó tó torí ó yẹ ká lò at least 3 to 4 litre gallon kan fún hectare kan kò dé ká má manage that is ike 1 litre kan rọ sí kó pé 4 la máa lò fún hectare kan tí ò bá pé o lè má ṣiṣẹ́ kó ṣiṣẹ́ pé ọdún bí oṣù kan lóṣù méjì kókó àdúgbò ẹ̀sìn wò ń bẹ̀. àdúfẹ́ ṣe rí tábà gbin àgbàdo báyìí ní bí abúlé àwọn èèyàn ní bóyá ó ti fún mọ́ra kí ló tó jù ṣùgbọ́n tẹ́ bá space wide apart ó lè gbé ọmọ tó tóbi ọ̀pọ̀ jáde ṣùgbọ́n igi inú ẹ̀ ló máa pọ̀ jù ó dákẹ́ ní àgbàdo kéékèèké kó pọ̀ ẹ rí i pé kẹ́ni nílá ẹyọ kan kó jẹ́ pé tẹ́rí eléyìí tó wà ń bí báyìí tẹ́rí kó kankan ló ní ọmọ bọ̀ tó bá jẹ́ tí a bá máa gbìn ní abúlé níbi ibi tí márùn-ún wà méjì péré ló máa wà ń bẹ̀ tó a lè fi ọmọ márùn-ún iye àgbàdo tó máa ríran márùn-ún yẹn káàkiri èyí tá máa rí inú méjì ó máa jù lọ then secondly tábà tó bá tún fún pọ̀ ó máa ń ta koríko tẹ́rí pé tí ewé ẹ̀ bá ti di koríko ní lágbára so but tẹ́ bá ti space wọn tí ó tóbi 1 meter àbí ìgbà míì àjù bẹ́ẹ̀ lọ tó máa wà fáàtì ẹ fún ààyè fún koríko láti rí oòrùn tó náà ti dàgbà tó dà kí gbogbo nǹkan tá a bá fẹ́ gbìn even ẹ̀gẹ́ náà àti àgbàdo kí gbogbo wọn kó fún tó ìwọ̀nba kì í ṣe pé kó fún jù o ká ṣe bí ẹni pé a fẹ́ gbìn rẹ̀ sí ṣùgbọ́n bó ṣe wà yìí tó bá jẹ́ bí inchi 20 síra wọn. 20 cm. 20 cm. Gbogbo rẹ̀ máa jẹ́ bí 24 ẹgbẹ́ orúkọ di interloop 75 centimeter. 75 by 20 25. ẹ má bínú pé mo contribute sí ohun tí wọ́n sọ
ní ìgbà tí mo máa ń gbé àgbàdo tẹ́lẹ̀ àwa máa ń gbé tó scatter ṣùgbọ́n nínú 1 hectare of maize tipátipá ní fi rí half a ton of nígbà tá a bá fẹ́ sí bọ̀dùgbà táwọn ITA pè wá sí training kan nìbàdàn a lọ síbẹ̀ bí wọ́n ti fi kọ́ wa nì so mo ṣàgbé tèmi bẹ́ẹ̀ àwọn àgbẹ̀ kan bú mi pé mo ti gbé àgbàdo nígbà tí èsì àgbàdo kúkúrú so mo láti mọ rí 2 tons in an hectare instead of half a ton. Tẹ́ ẹ̀ rí tẹ́lẹ̀. Ṣé planter ló gbìn ní àbí? Planter ni èèyàn kan ló gbìn, ẹ̀rọ la fi gbìn. Kò tó wákàtí kan tá a fi gbìn 2 hectares. Sometimes ó máa ń difficult láti lo manual. Bẹ́ẹ̀ni. Wọ́n spray the emergency. So lẹ́yìn ìgbà yẹn not pay. Professor Adigun, àti ń súnmọ́ dọ̀ yín. Along to our research skills just better with the Lọ́wọ́ sàlẹ̀ báyìí sì tá à ń lọ, ibẹ̀ ni a ti ń ṣe ìwádìí. Ẹ béèrè, ẹ máa béèrè. Ẹ máa tó béèrè yín jọ, tá a bá padà ní kí ìbéèrè máa wáyé. Ok, Ṣakí lẹ̀ ń padà. Ó yá ẹ máa béèrè bá ti rìn. ẹ ṣeun olùdánilẹ́kọ̀ọ́ náà ẹ ń sọ fún wa pé lọ́dún tí ń bọ̀ pé ẹ̀wà lẹ máa gbìn sí ṣùgbọ́n lójú tiwa gẹ́gẹ́ bí practicing farmer ibi tá a bá ti wó àgbàdo ẹ̀wà làwa máa ń gbò bẹ́ẹ̀ nígbà pé ẹ̀gẹ́ fúnra rẹ̀ ilẹ̀ jù ìdáwó káàsì orí ewé jẹ is it not? It's not the legume. Ewé No. ok a rí pé òun máa ń rẹ ewé sílẹ̀ tá a bá gbin àgbàdo síbi tí a ti harvest ẹ̀gẹ́ àgbàdo yẹn máa ń dá without fertilizer tó ní. tẹ bá hu ẹ̀gẹ́ kúrò nínú oko àwọn nǹkan tẹ kó jáde nínú oko ẹ rí gbogbo ẹ̀ta tó tẹ bá yọ nínú oko gbogbo nǹkan oúnjẹ ilẹ̀ ló bá jáde so tẹ bá kàn pín bẹ́ẹ̀ yẹn tẹ bá ṣe bẹ́ẹ̀ rí pé máa tó bí ọdún 3 sí 4 ilẹ̀ yẹn á ti fẹ́ máa dà sálẹ̀ àbí tẹ bá tún jẹ́ kó sí ní ẹ̀rọ̀dún gbèsè. Ẹjọ́ kó sọ̀rọ̀ counterbond lẹ́ẹ̀kan. Ẹ̀rù bọ́ọ̀dù tó ṣe nítorí omi ni o, kọ́gbàrá má bá oko lọ náà ṣe dábìí sí. Kì í kàn ṣe pé adédé fi tractor lálẹ́ síbẹ̀. À ń pe instrument kan ní leveling, òun la máa fi level ló máa sọ ibi tó yẹ kó wà. Tó bá ṣe káàkiri gbogbo oko nìyẹn so that erosion kò ní pa oko lára. Ìtẹ́ bá lóko tó dami bí tiwa ìṣe dami, kẹ́ ṣe irú bọ́ǹdù yìí sí, kó má bàa jẹ́ kí ọ̀gbàrá gbá nǹkan lọ. Mo ní ká pè ẹ kì í misquote tiwa ẹ má dẹ̀ misquote tiwa ọjọ́ tá a pe ẹ̀yìn àti tìbú fún gbàgbé mẹ́ta sọ fún wọn bàjẹ́ wọn torí ẹ̀ kọ́ káì wọ́n sọ̀rọ̀ milk. Ẹ̀jẹ̀ ẹni tó bá ní ìbéèrè ká máa béèrè ìbéèrè bá ti lọ torí àwọn ará Ṣakí wọn ní pẹ́ bọ́ sọ́nà. And with this, we were able to select the location. Àwòrán bílẹ̀ yẹn ṣe ríre o, kọ́ tó gbin ẹ̀gẹ́ yẹn rárá, níṣẹ́ lórí jákujáku. So this gave us enough information about the topography of this entire area. From there, we were able not only to select the location that best suited our crop, at least where the gradient was suitable enough for planting, but the orientation we needed to maintain, because initially we had wanted the field to lie along this road. But from this map, we're able to detect that we're going to run into a hill, because everywhere was pushed there. We're going to run into a hill there. So we changed the orientation to the most suitable location. And it's also assisted us in land clearing, because most times we make the mistake of abandoning our land clearing activities to bulldozer operators, who just clear the land and lay even the windrows, they lay them at their convenience. And most times when they are not properly laid, they could even be agents that will aid erosion in the future. So we guided the operator based on the information we had from this map, how to lay the windrows. The windrows are laid across the slope.
which help to guide to prevent erosion. Further, àwòrán tán fi hàn wá yẹn òun ló tọ́ wọn bọ́n ṣe pèsè ilẹ̀ bọ́n ṣe bí katakata ṣe rìn kó má bàa bí tó dami sí bó ṣe ṣe nìyẹn. láìsí àwòrán yẹn káná kàn jẹ́ kí ẹni tó ń wa katakata kó bọ́ síbi kó palẹ̀ lọ ní ọ̀gbàrá ti gbá gbogbo ẹ̀gẹ́ yìí lọ. So wọ́n ṣàṣe dáadáa òun ni ò jẹ́ kómi ti gbé lọ títí dòní àfi rí. furthermore, you see that the field is not cleared on a continuous basis. We deliberately put in these shelter belts. They are still, because it's still undergoing development. Eventually, we remove all these forested areas you see dividing the block and put proper orchard trees. We have in mind all citrus and mango. So these shelter beds are necessary because as you later see, we also have contour bonds that check erosion. So the contour bonds will lead the water runoff from the soil, from the fields into the shelter beds, and in such a way you are able to manage and control sheet erosion. ẹ rí i pé tẹ bá wo àwọn oko ọkàn balẹ̀ ya lọ títí láàárín àwọn igi wà a ní lọ́kàn àyè máa gbígi sí àwọn ìlà tá a fi sílẹ̀ yẹn a máa gbígi tó máa so èso tó bá yá kí ọkàn ṣáà palẹ̀ yẹn lọ ṣáà bẹ́ẹ̀ ni. The common mistake we make in this environment is to open our land without any form of protection. And because of the slope and the nature of our land and the type of rainfall we have here, even within the university here, you see there is no farmland that is open after 5 years to get there. The land is already depleted. And soil pedologists tell us that it takes about 300 years for an inch of soil to be formed from the parent material. And this can be lost to storm and washed into the riverbank. These are the things we try to put to prevent. àṣìṣe tó wọ́pọ̀ ni pé àwọn èèyàn á kàn máa wógi lọ wọ́n á máa palẹ̀ lọ tó bá máa dọdún méjì mẹ́ta ilẹ̀ yẹn á ti kò ní ságbára ń bẹ̀ mọ́ gbogbo àwọn àlùmọ́nì ibẹ̀ òjò á ti gbá lọ ṣùgbọ́n a ti ṣètò ibi díẹ̀díẹ̀ la máa ṣe tí àwọn ohun àlùmọ́nì ilẹ̀ tí ò fi ní bómi lọ. Further to the soil conservation measures, we try to mechanize the operations as much as possible. The maize over there was entirely mechanized up to this stage. a gbìyànjú láti lo àwọn ẹ̀rọ kì í ṣe pé à ń gbàyàn àgbàdo tẹ̀rí tó ti ń gbẹ yẹn títí dé òní olónìí yìí àwọn ẹ̀rọ la lò kì í ṣèyàn ni ẹ̀rọ ló gbìn ẹ̀rọ ló ṣe gbogbo iṣẹ́ tó wà níbẹ̀ dì sí. And again, the variety of crops, we try to get the latest varieties from our collaborations with research institutes. For example, the cassava we have here is the provitamin A cassava. And provitamin A cassava, that means it's converted in the body when eaten, it's converted to vitamin A. And it's been proven that we have vitamin A deficiency in children in West Africa, up to the 30% children are deficient in vitamin A from age 1 to 5. nǹkan sì ń gbìyànjú láti gbìn náà ni àwọn èso cassava ìtarí yìí sìn àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣe jáde ni ó ní vitamin A nínú kì í ṣe pé tún láti tako sí kójú ẹ̀ kíkọ́lọ̀ ẹ̀ lè change bó ti máa jáde nìyẹn àwọn vitamin A ẹ̀sìn ọ̀pọ̀ ọmọ wẹ́wẹ́ ni ò ní tó ń fa àìsàn sí wọn lára ṣùgbọ́n ẹ̀gẹ́ yìí ó ti wà nú ẹ̀ láti ilẹ̀. So our aim here is to help popularize it, good for those who want to undertake. à ń polongo ẹ̀ ní o àwọn tó bá fẹ́ wọ́n wá gbági ẹ̀ à ń polongo ẹ̀gẹ́ yìí ni. Then the maize there too is extra early, drought tolerant variety of maize. àgbàdo yẹn náà ó tún máa ń yára dàgbà tí ọ̀dà omi bá wà kò ní kú. It takes about 85 days, maximum of 85 days. ọjọ́ márùnlélọ́gọ́rin á ti gbó ó ti wà yẹn kò ní kóṣù mẹ́ta. Not for it to be edible. á gbẹ pátápátá kì í ṣe pé a máa yá ní tútù ó máa gbẹ pátápátá kò ì kóṣù mẹ́ta bó ṣe wà yẹn ó sì ti ó ti gbẹ. It has two mechanisms for this drought tolerance. First is what they call the escape mechanism. Because of the short period of drought, even if you have just 2 months of rain, it is able to complete its life cycle.
is that. Bórí òjò oṣù méjì péré á dàgbà á sì gbẹ. Then the second is the genetic one, which makes it the capacity to withstand droughty periods is Bó ṣe tún wà yẹn náà ó lágbára láti fara da ọ̀dá tí ò ní pa lára. which is this era of climate change where farmers are no longer able to predict when the next rain will come usually. Ẹ̀dẹ̀ tí mo àsìkò tá a wà yín a ò lè sọ bí ojú ọjọ́ ṣe máa rí mọ́ nípa bẹ́ẹ̀ ó ṣe pàtàkì ká máa gbèrú àgbàdo bẹ́ẹ̀. Whenever it is planted, you do not need to have more cause to worry. Bàbá lè gbin irú ẹ̀ báyìí ẹ lè sùn kẹ́ pajú méjèèjì dé gan. And furthermore, the way the land is developed. Bá ṣe ẹ jẹ́ ká máa sọ lọ. Okay, the way the land is developed, we practice crop rotation. Crop rotation in the sense that this day you saw cassava now, we will put a cowpea here next year. Ọdún tó ń bọ̀ ẹ̀gẹ́ kọ́ ló máa wà ń bí o ẹ̀wà la máa gbìn bí lọ́dún tó ń bọ̀. And when you have maize there, we put leguminous cover crop there. Àgbàdo náà bá tún. A production farm where all modern technologies are put in place, because even if we have the best of varieties, if they are not well managed under very ideal conditions, the potentials will never be realized. And we know that one of the limiting factors of our agricultural production, especially crop, is poor farm management. So we deliberately set this place up to display all relevant modern technologies for crop management, starting from even the site selection, because about right on this, like if you came here in May, early April, at 1 year plus, it will not be taller than this, and the fruits will just bunch around. It's one of the things we hope to. We are still trying it, and since it is hybrid, we are not sure that. Okay, so we may promote it by letting farmers know where they can get the seeds. Fáwọn àgbẹ̀ àtàwọn fún àwọn tó máa ṣe iṣẹ́ wù àwọn tó máa fi wọ́n ṣe cross so that a lè yọ dáadáa lára àwọn kìíní àfẹ́ kí wọ́n máa kó ẹran wá láti north mọ́ so that àwọn ìtawà náà produce ní bíbá yìí wọ́n á lè jẹ́ èyí tó dáa tó dúró bí mèsòrò tó tẹ̀ tó dúró ju mèsòrò lọ ṣùgbọ́n 150,000 ni a máa tà 150,000 péré. 150,000. bẹ́ẹ̀ ìdí ni wípé nítorí pé ṣẹ́rí bọ́n ṣe dúró yìí ṣẹ́rí pé ó yọjú ti ìbílẹ̀ tiwa lọ a lè rí bíi márùn ti ìbílẹ̀ wa nínú ilé nígbà tí a ṣe ṣòro ilé gas a mú akọ ti ìbílẹ̀ a fi dúró pẹ̀lú òye tí eléyìí akọ ti ìbílẹ̀ yẹn ó ju ti akọ eléyìí lọ ní ọjọ́ orí ṣùgbọ́n eléyìí a lè rí bíi mẹ́ta ọ̀ mẹ́rin ti ìbílẹ̀ yẹn nínú ẹyọ kan akọ eléyìí nígbà tí àpèjú wọn dúró so a fẹ́ kí àwọn èèyàn kan máa bá wa ṣe tó bá ti yá a máa lọ káàkiri gbogbo ìgbèríko tó bá ti yá tá a bá ti ní gbogbo nǹkan tí a fẹ́ ṣe so that àwọn farmers náà wọ́n á lè mọ àwọn àgbẹ̀ wọ́n á lè mọ ìwúlò àwọn ẹran yìí ní ìgbèríko gbogbo àwọn ìgbèríko tó wà ní àgbègbè wa méjì ni àwọn ẹran yẹn máa ń bí àwọn yes àwọn obìnrin ló máa ń bí within lẹ́nu oṣù mẹ́fà ẹ lè tí orí bẹ̀rẹ̀ sí cross so gbogbo àwọn ènìyàn ló jẹ́ pé wọ́n dẹ̀ tún máa ń produce milk tí wọ́n ń produce ó jẹ́ bí ìlọ́po mẹ́ta èyí tí àwọn ìbílẹ̀ ń produce ní ìta ti ṣe ní research ní ìwádìí ta ti ṣe ní bíbá yìí so nǹkan tó fi yàtọ̀ sí ti àwọn ìbílẹ̀ yẹn ó pọ̀ kì í ṣe pé ti àwọn ìbílẹ̀ yẹn náà ò dáa wọ́n jà wọ́n dúró dáadáa ṣùgbọ́n a fẹ́ kí a máa rí irú àwọn àgbò báyìí ní around wa lókà
tó bá di bí next 3 years bí vice chancellor ṣe sọ a máa rí gbogbo àwọn ìwé rẹ̀ báyìí ní agbègbè wa so ẹ lè ṣe ara yín sí cooperative láti ra àkọ́kọ́ ẹ wá ra gbogbo àwọn ìbílẹ̀ yẹn ẹ kó àwọn ìbílẹ̀ yẹn ẹyọ kan sí 20 OP 20 ó wà akọ lórí 20 sí bí aago 20 ó lè cross ṣòye ó lè so that wọ́n á máa ṣe rí pé àwọn ọmọ tí wọ́n bí wọ́n ti fẹ́ ga tó yà wọn èyí tó dàgbà jù nínú àwọn yẹn 6 months ni nínú àwọn ọmọ tí ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìwé tí wọ́n dẹ̀ ti fẹ́ tó ti àwọn ìyá wọn. ẹ ṣe. You are all welcome to the crop research field. We have groundnut here. Groundnut. Most of the time, people used to think groundnut is a crop of the north, but it's not correct because groundnut can do very well here. If you look at this soil, it's very clear. That is, I mean, most gravel, the people that were carrying gravel, they have already carried most of the. Ẹ káàbọ̀ àti dé ẹ̀ka ti àwa tá à ń ṣèwádìí ohun ọ̀gbìn níhìn. Tẹ bá wo ilẹ̀ yìí wọ́n ti kó yọyọ bí ti pẹ́ ẹ̀rí wọ́n ti balẹ̀ jẹ́ òkúta ni. Àṣìrò kan dẹ̀ wà tẹ́lẹ̀ pé ẹ̀pà òkè ọya nìkan lẹ̀pà ti lè hù rárá o ẹ̀pà ó hù sálẹ̀ ẹ̀pà gọ́dẹ̀ ló lè ṣe dáadáa ilẹ̀ tó ti bàjẹ́ báyìí. You can see that groundnut is still doing. This one is probably about 3 or 4 weeks old. Ẹ̀pà yóò yọ tẹ bá wo ẹ̀pà lápá òsì wa náà. This land is also badly bastardized. Ilẹ̀ yìí náà wọ́n ti lò ó nílòkulò sẹ́yìn. And you can see that we have a good crop of. Bẹ́ẹ̀ bá ti ẹ̀dẹ̀ rí pé ẹ̀pà tó ń hù wọn ó tún ń hù dáadáa pàápàá. And why are we interested in groundnut? Groundnut used to be a very, very important export crop in Nigeria. Ẹ bá rántí ìtàn Nàìjíríà ẹ̀pà ní òkè ọya ẹ̀pà àti ẹ̀ máa ń kó lọ sókè òkun gbà yẹn. And I believe groundnut can do better here in the south. So we have to plunge into it because we are eating a lot of groundnut. Most of us we enjoy eating groundnut. Mo lè sọ ní gbangba pé ẹ̀pà gan lè ṣe dáadáa bí ju òkè ọya lọ ọ̀pọ̀ wa ló ń jẹ̀pà. And the oil from groundnut is one of the best. Òróró tó sì ń jáde nínú ẹ̀pà lára àwọn tó dára jù ní. So if any farmer goes into the production of groundnut, I'm sure he's going to make a lot of money. Àgbẹ̀ tó bá lè tiraka tó gbìn arúgbó ẹ̀ o. And one of our focus in this research is weed control. Ara ohun tá a sì ń ṣiṣẹ́ lé lórí nínú ẹ̀ka tiwa nílé iṣẹ́ wa ni pé à ń wo bá ti lè pa èpò. We have used different types of herbicide here. Onírúurú àwọn oògùn tá a fi ń pa èpò láti lò níbí. And if you observe, most of the plots are clean. Ẹ bá sì rí i pé ẹ bá wò àwọn kan mọ́ jura wọn lọ. This is the first time we are weeding. Ìgbà àkọ́kọ́ rèé ká máa roko sí ẹ̀pà tàbí ó sì ti lé lóṣù kan tàbí lóṣù kan. And it's more than this is about 6 or 7 weeks now. Ó ti tó ọ̀sẹ̀ kéde fọ́dínú under. Tẹ bá tu ẹyọ kan àwọn ó ti ń lọ́mọ nínú ilẹ̀. Because we observe that weed is a very, very serious problem for most of the farmers. Ojú àgbẹ̀ rí o pẹ̀lú ọ̀rọ̀. Unlike pests and diseases where you can have resistant varieties. So
Wheat, there's no resistant variety against any wheat. kò sí ẹ̀yà èso kankan tó máa ní pé èpo ìpa òun lára. Our intention is to be able bó ṣe wò ó rí wọn ní ìtòlẹ̀ to tell any farmer who is interested in producing groundnut appropriate herbicide. ó ṣáà ń gbìyànjú láti ṣe ni pé tá a bá parí ìwádìí yìí à á lè fọwọ́ sọ̀yà pé oògùn báyìí ní kẹ́ lò òun ló máa ṣiṣẹ́ jù lórí ẹ̀fà yìí. So that we will not have to struggle too much with wheat. kí àgbẹ̀ má bàa ṣiṣẹ́ làálàá lórí ọ̀rọ̀ èkó pípa. Now, this is another crop that is not very common to us, to many people. ọ̀pọ̀ wa ni ò tún mọ eléyìí o. This is Bambara nut. Bambara nut ni ó ń jẹ́ orúkọ rẹ̀ ní Yorùbá. Bambara groundnut is also a very important legume crop. It looks like groundnut. bí ẹ̀pà lòun náà máa ń hù tó bá hù tán. And one other important thing about it is that it has high quality protein. protein inú ẹ̀ náà ó jẹ́ tó ṣe iyebíye gan. And it produces profusely. ó máa ń so gan ni. I mean, the farmer can get a lot of yield from it. àgbẹ̀ tó bá gbìn á kó èrè tó pọ̀ gan. And we are thinking that if any farmer is interested in this, in the village, when they cook it those days, when you eat a meal of this throughout the day, you will be drinking water and you will get enough nutrients from it. So we are also, yes, this is food security crop. It's a food security crop. We are also trying various herbicides, and you can see, even without weeding, most of the plots are very clean. We are trying, because if we remove the problem of weed from crop production, I think farmers will enjoy producing crop and they will also make a lot of money. à ń lo onírúurú oògùn níhìn náà láti fi pa àwọn èpò láti lè sọ fún àgbẹ̀ èyí tó máa lè lò láti lè rí èrè tó dáa kó. The next crop we are also working on is maize. ìtókùn yìí a ò ní roko sílẹ̀ yìí o. This one is the control. And if you compare this one to all the others, you find that this is very weedy. This one we have not applied any herbicide, we have not done anything to it. eléyìí a ò fi rárá a bó rárá. You can hardly see any crop here, hardly. lẹ́yìn náà báwo àgbẹ̀ tí ò bá roko sóko ẹ̀. Yes, this is the problem of weed. tẹ́tí rí o nǹkan tí èpò ń fojú rírè. All those weedy ones are the. bẹ́ẹ̀ sì ló wà káàkiri àwọn tá à ní ro títí a máa fi kó rẹ̀. Well, most of us, we already have a number of herbicides we can use for weed control in maize. bẹ́ẹ̀ àgbàdo a mọ̀ pé àwọn oògùn pọ̀ janturu. But the trend now is to reduce the use of chemical in crop management. ìta ń gbìyànjú gẹ́gẹ́ bí àwọn tó ń ṣèwádìí ohun ọ̀gbìn ni pé a fẹ́ dínkù iye oògùn tá a fi ń fi oko pàápàá àgbàdo tá à ń jẹ yìí. So we are introducing a cover crop. àwa wá àwọn èrè míì tá a máa gbìn sáàárín nípòrò yẹn. This cucumber. nígbà tó ń jẹrìí ó máa ìfà tó bá yá a fẹ́ wo bó ṣe lè pa èpò. Not the legume, it's cucumber. cucumber rè láì fin rárá. Yes. So we are testing cucumber to see the effect of weed control and the productivity of this crop. a fẹ́ wo bí cucumber ṣe máa ran àgbàdo yìí lọ́wọ́ bó ṣe máa ṣe dáadáa sí. Yes, we are also testing watermelon. a tún gbé watermelon sáàárín ẹ̀ náà òun náà yìí máa tàn ó yìí máa fà. We want to see the effect of comparative effect of these two crops. a máa wo bí watermelon ṣe lè ran àgbàdo lọ́wọ́ láti pa After èpò. the pre-emergence herbicide, we think that after some time, these cover crops will be able to suppress any other way that will come later. lẹ́yìn tá a bá fi a gbàgbọ́ pé àwọn nǹkan tá a tún pè sáàárín àgbàdo yìí á wá tàn ká láti lè pa èpò fún àgbàdo. So that's what we are trying here. And you can see that the crop is àgbàdo quality protein is. it's a quality. I mean, this maize
is quality protein maize. It has high quantity of protein. So if you are eating it, you are not just eating starch, you are also eating protein. Àgbàdo yìí ó yàtọ̀ ó ní protein ẹ̀ ó pọ̀. Yes, somebody was talking about cassava the other time. Ẹnìkan sọ̀rọ̀ nípa ẹ̀gẹ́ lẹ́ẹ̀kan. In cassava, we are trying some chemicals for the control of weeds in cassava. This one is not. It's just about maybe 4 or 5 weeks old. Kò pẹ́ tá a gbé eléyìí bí oṣù kan sẹ́yìn la gbé. And we use pre-emergence herbicide, various pre-emergence herbicides. Oríṣiríṣi oògùn la sì ti fín. So without weeding, we have not applied weeding yet. A ò tí ì roko sí rárá. And you find that most of them, especially compared with the weeding check, you find that it has done, at least it has relieved the farmer the initial problem of weeding. Eléyìí àwọn oògùn tá a ti fín sìn ó jẹ́ kó rọrùn fún àgbẹ̀ láti tètè máa roko sí oko wọn. So for our daddy that was asking question about chemical for the use of chemical for weed control in cassava, maybe by next year we'll be able to give you some idea. Tó bá máa fi dọdún tó ń bọ̀ á lè dáhùn yín lóhùn ní pàtó. Yes, cowpea can also be intercrop. We are going stage by stage. We have one that is sold cassava somewhere. But this one is cassava and maize. Cassava àti àgbàdo la gbé. Over there, because of time, we will not be able to get into it. We are trying some agronomic practices for weed control in upland rice. Ìrẹsì là ń wò lókè lẹ́rùn yẹn torí àkókò àlè má dèdè bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ ti rí ìrẹsì ó ṣe ń jáde ní. We are trying some planting method, nitrogen level, in order to control weed and give the crop some advantage. So by the end of this year, we will be able to arrive at some different conclusions. Tọ́jú ìbá máa fi parí àti lè sọ pàtó fún wa lórí àwọn ohun tá a lè lò lórí ìrẹsì. A ti fẹ́ dé ìparí náà. Ṣé tí gálì rẹ̀ kọ́ lọ sí àgbà àárín yẹn cross? Àwọn ní pọ́ńtì náà ń gbọ́. Àgbàdo náà la ló yá fáwọ̀sì báyìí. Quality protein. Quality protein. The idea is to dig hole or do some backing around and then put fertilizer. I think yes, but the thing is it's up there. That's how all these were applied. Okay. When you only watch
bá gbogbo rẹ̀ pẹ̀tù sọ bẹ̀tì gbogbo ọ̀bá pọ̀ ní iná nísìnyí ìyẹn lè ṣerú yàn gbogbo bá pọ̀ gbogbo bá pọ̀ ògbọ́n rẹ̀ lè ráyè ọ̀rọ̀ ni ká sọ bẹ̀rẹ̀ ká tẹ̀lé ọ̀rọ̀ No, they are big as well. We have them at these are basically for research. Give me your real one, please. Ibi tá a dé yìí ni àwọn èrè ní òróró ìwádìí níbí àwọn tó ní òróró gbogbo alẹ́ àti mọ ẹ̀wà sóyà níbí a ní ẹ̀yà mẹ́tàdínlógún sóyà àwọn variety tán ṣe ń ṣiṣẹ́ lé lórí tán fẹ́ tì jáde báyìí fún àgbẹ̀ ó ní àwọn larí lápá àlàáfíà níbí ẹ̀rí mẹ́tàdínlógún ni wọ́n oríṣiríṣi mẹ́tàdínlógún lókun bí tó à ń ṣèwádìí wọ́n tẹ bá rí àwọn tó wà bí eléyìí ti tanná báyìí ẹtìrí ó ti tanná ó máa tó bẹ̀rẹ̀ sí so àwọn míì wá bẹ́ẹ̀ tó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ òkè eléyìí náà ti tanná tó à ń ṣèwádìí lórí wọn àti gbajílẹ̀ sí wọn. níbí bákan náà soya bean àti nǹkan ń pè ní ẹkù sẹ́sẹ̀ bóyá ẹ̀ ń gbé ní Ṣakí ẹ mọ̀ sẹ́sẹ̀ ẹni tó bá lọ sókè nílé epo tó tà ẹ máa rí tán tà pẹ̀lú ẹ̀pà à ń wo bọ́n ṣe lè jọ ṣe papọ̀ lórí oko ìyẹn sẹ́sẹ̀ ẹ bá rí apá ọwọ́ ehoro lẹ rí yẹn o ẹbí sóyà yẹn wọ́n ti gẹrun fún dáadáa àwọn ehoro ní ẹkù nìyẹn ṣùgbọ́n ilé àwọn ehoro ló gé dáadáa so a ti gbin tiwọn mọ́ ìtàn tí ẹtì rí tó ti ga dáadáa wọn ti dé díẹ̀ eléyìí náà sunflower náà ni òróró náà ló ń jáde nínú ẹ̀ ọ̀gá mi sọ pé òróró ẹ̀pà ó dáa gan eléyìí tí wọ́n á da ju òróró ẹ̀pà lọ tí sóyà náà ṣì ń bọ́ lẹ́yìn sunflower ni eléyìí ní vitamin E ó ní vitamin E àwọn èèyàn tó ń ṣe oúnjẹ díẹ̀sìn wọ́n ti fẹ́ máa lo sunflower kò tí ì tán ìyẹn ti ń túrí àwọn kọ̀ọ̀kan ẹ ti rí tó bá yá gbogbo bíi máa yẹ́lò ẹ bá wá ní ọ̀sẹ̀ méjì nsìn gbogbo bíi ó máa yẹ́lò gbogbo àwọn nǹkan tá à ń gbìn bí ó ní ṣe pẹ̀lú òróró àwọn tó ní ṣe pẹ̀lú òróró tí à ń jẹ ni ẹ ṣe ká wá lọ sí ẹlẹ́ja a ti rí ẹ̀gẹ́ a ti rí àgbàdo a ti rí òróró ẹja tá a máa fi jẹ báyìí a máa fi dín ìkan lọ ẹ sì ní òkè fíṣù àwọn ọdún fáàmù fíṣù dáadáa. Ṣebí èso ẹ máa ń dàbí ẹ̀gúsí náà ni. Ká bá pa báyìí ló wà nínú ẹ̀ wọ́n ti ń
You are welcome to. Hello. You are welcome. This is our fruit stock multiplication unit. The fingerling multiplication unit is our 2 farms. So this is our fruit stock multiplication unit for the WAP project. And here we have 6 ponds. And we are raising 4 different fish species. We are raising Cyprinus carpio, which is called the common carp. We have the Clarias garipinus, which people know as Obokun, I think, Ejaro, not Obokun, Ejaro. And then we also have Heterobranchus. No, Heterobranchus is not Obokun. We also have a Heterobranchus. And we have the Heterobranchus cross, which is Heteroclarias. We have the Heterobranchus cross, which is Heteroclarias. And we also have Tilapia wesafu, which is a brackish water species. So we are just beginning to raise that one in fresh water. We brought them out from brackish. And we are trying to domesticate Tilapia wesafu into fresh water because it has a tendency to grow to be very big sizes. So that's what we are trying to do here. Oríṣi ẹja mẹ́fà là ń ṣiṣẹ́ lé níbí o. Ọ̀bọ̀kún wà ńbẹ̀, tìlápíà wà ńbẹ̀. Oríṣi mẹ́fà ni a fẹ́ máa gbìyànjú láti bá ṣe lè pèsè àwọn ọmọ wọn tí àgbẹ̀ lè wá kó káwọn wá lọ máa tọ́jú tí tó máa fi tóbi. And the fruit stock production unit, usually before they can become fruit stock, before they can become fruit stock, you have to raise them for about minimum of 12 months. For the Heterobranchus, is actually 2 years before you can start using them to breed. So we are doing that so that we can also give the farmers fruit stock. So that they too, they will have to always be coming to us to collect fingers. So that they too will be able to be producing on their own. Ìgbìyànjú wa ni pé ká kúkú tọ́jú àwọn ẹja yìí kán dàgbà bí oṣù 12 sí ọdún 2. Ó ní í ṣe pẹ̀lú bí ẹ̀yà wọn bá ti jẹ́ pé tá bá wá ti lè ṣètò àwọn tó ti dàgbà yẹn àwa kó fún àgbẹ̀ dípò tágbẹ̀ máa wá lọ́dọọdún pé a fẹ́ ra ọmọ ẹja àkúkú gbé àwọn ìyá yẹn fún wọn fún àwọn fúnra wọn kán lè máa tọ́jú wọn kán máa bímọ káwọn náà dẹ̀ tibẹ̀ máa pèsè ẹja wọ̀nyí lọ. Tí a ní béèrè tẹ̀yìn yín kọ́ àwọn nẹ́ẹ̀tì tẹ́ta. These ones are the earthen ponds. Usually there are some fish species that prefer earthen ponds, particularly like the tilapia. They do better in earthen ponds than concrete tanks. Ẹ̀rí blọọkì la fi mọ ilé ẹja bí àwọn míì wá fẹ́ràn tilẹ̀ẹ́lẹ̀ ibi iyẹ̀pẹ̀ pápá tilapia wọ́n fẹ́ràn ẹ̀jú tó ní blọọkì tá a mọ yìí lọ ìdí rẹ̀ ta fi ní irú ẹ̀yà táwọn ẹja wọ̀nyí fẹ́ bíi tilapia ilẹ̀ẹ́lẹ̀ iyẹ̀pẹ̀ la fi ṣe. Then we have to put nets above them and at the side because of predators. Particularly birds. Particularly birds. So that's why we have to put the nets over them so that birds will not come and pick them up. Láti dáàbò bo àwọn ẹja kí ẹyẹ má wàá ṣàwọn jẹ. And then you also, when you have a pond like this, it's best to put grasses, to plant grasses around the edges so that the pond will not give way. Because if you don't put grasses, the pond will give way. Tẹ́ bá sì ní irú pọ́ǹdì báyìí ẹ gbìyànjú kẹ́ gbin ewéko yí ká. Tẹ́ bá gbìn tó tílẹ̀ bá gbẹ ó lè ya o. Ó lè ya ilẹ̀ lè ya ṣùgbọ́n tẹ́ bá ti gbin ewéko yí ká kò ní ya á kó gbogbo iyẹ̀pẹ̀ pọ̀. And if you have a pond like this, usually if you have a pond where your water table is high, once you dig the pond, water starts coming in automatically. Like in these ones now, we have not put water into them, but the water came in from the ground. So and once the fishes are there, the fishes will cement the ground, so there will be no seepage. So you always have water, and then you don't really need to drain only when you want to have it. A sì máa ń gba àwọn àgbẹ̀ níyànjú pé tẹ́ bá fẹ́ ṣerú ilé ẹ wálẹ̀ tó lómi ilẹ̀ alábàtà a ò dání síbí ńṣe la gbẹ́lẹ̀ tómi yẹn sun jáde. Okay, any questions, sir? Tábàlẹ́ni tó ní ìbéèrè ká tó gbòǹdì nítọ̀rọ̀ ẹja yìí o.
tí ò bá sí béèrè ká máa padà sọ́hùn. Ká padà sọ́hùn. Ẹ jẹ́ ká ẹ ti rí àwọn ewúrẹ́ kàláárì South Africa ilé wọn wọ́n ṣe ń kọ́ lọ́wọ́ ní ìsàlẹ̀. Ẹ jẹ́ ká padà oúnjẹ wọn ló jẹ́ ti tútù. Ọ̀gá ṣe pé kọ́mọ̀ bí kò jìnnà. No free range. kò sẹ́yìn bẹ́ẹ̀. Sẹ́yìn bẹ́ẹ̀ kò sí kankan bẹ́ẹ̀. Ìṣó ń bẹ̀. Kò sí kankan bẹ́ẹ̀ ó máa jìnnà. Wọ́n ní ká padà. Ṣé jìnnà? Ìyóhùn lẹ́ wò fún náà pẹ̀. Okay, no problem. But don't not say it's good exercise for you, but don't not say it's Sama. Ọ̀padà fúnfún nílé ọdọọdún là ń gbìyànjú láti gbìn tó bá fẹ́ yàtọ̀ àápàdé kábàlẹ̀ ní ìgbésẹ̀ funfun ká lè fọwọ́ sọ̀yà pé ọ̀padà fúnfún yìí. Jésù ẹ̀yin àgbẹ̀tẹ̀ bá ní bàbá kó èrè ẹni tó bá fẹ́ máa gbìn ẹ wá rí wa nílé iṣẹ́ wa. How are you?